صلي صلاة على أحمد الله صلي صلاة على المصطفى الله صلي صلاة على أحمد صلي صلاة على المصطفى صلي صلاة على أحمد ìkẹ́ ọlọ́run صلي صلاة على àlàáfíà ọlọ́run المصطفى kó máa bẹ̀rẹ̀ tá a fi ti rà láti ṣe صلي Kùránì. صلاة على أحمد àníkẹ́ ọlọ́run صلي àlàáfíà ọlọ́run صلاة على kó máa bẹ lórí ẹni ẹ̀ṣà tí ń ṣe ànábì wa bọ́bá Muhammad. lọ díẹ̀díẹ̀ gbogbo ohun téèyàn bá ń wá tó bá fẹ́ kọ́wọ́ òun ó tó àbẹ́yìí tọ́wọ́ èèyàn ti tó tí ọ̀fẹ́ kọ́ jábọ́ àsàlátù tá à ń ṣe bá nàbì yìí kájọ panukọ̀ kájọ máa ṣe. صلي صلاة على أحمد الله صلي صلاة على المصطفى الله صلي صلاة على أحمد olórí rẹ̀ nìkan ni kò yóò bo Muhammad. صلي صلاة على المصطفى مقام لدى سدرات kò sẹ́ni المنتهى méjì tọ́lọ́ ń fún ànábì Muhammad محمد ní لا شك ayé ẹ̀ṣà المصطفى ayé tó wà wà ní tútù. kò ní good life span. báwọn mùsùlùmí ìgbà yẹn tí wọ́n gbà nípa pé ayé wà alkiyama wà wọ́n bá gba pépà ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fi pépà kọ oríṣiríṣi àwọn tírà ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní kọ ṣe é dẹ̀ mọ̀ pé tá a bá ní pépà is synonymous to education àbí tá a bá ti wá ní education is kíni power. òun ló fi jẹ́ pé láti ìgbà yẹn 700 CE up to 1200 CE òun náà ń pè ní golden age nínú Islam. gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n ńláńláńláńlá Ibn Khaldun, Ibn Rushd, Ibn Sina, Al-Khwarizmi, gbogbo wọn ni wọ́n dìde. àwọn tó dá mathematics sílẹ̀, àwọn tó dá chemistry lẹ̀, àwọn tó dá nípa àtàrí paper. nígbà tó máa fi tó 11 to 1200 oríṣiríṣi àkídà tí ń wọlé. ẹ máa wí tó ń lọ o. oríṣiríṣi àkídà tí ń wọlé. a lè ṣe báyìí, a gbọ́dọ̀ ṣe léyìí, eléyìí a gbọ́dọ̀ ṣe, a gbọ́dọ̀ ṣe léyìí ló bá dé. láàárín 500 years yẹn ní gbogbo làákàyè mindset náà mùsùlùmí ló bá ti change. nígbà tó máa fi di 1100 nígbà tó di 1100 àwọn Europe wọ́n ní contact nígbà 900 àwọn Europe nígbà first crusade wọ́n ní contact ìgbà yẹn ni wọ́n àkọ́kọ́ tó kọ́ máa ní contact pẹ̀lú mùsùlùmí. ibẹ̀ ni wọ́n ti wá gbé machine paper tá à ń ṣe ńlẹ̀ ilẹ̀ Islam ni wọ́n gbé lọ ni wọ́n lọ redefine ẹ̀. nígbà tó máa fi tó 1200 wọ́n ti upgrade the paper machine débi pé the production ó ti wà too massive. nígbà tó máa upgrade the paper machine by that time táwa ti ń sún kúrò níbi civilization díẹ̀ àwọn ti take over. nígbà tó máa fi tó 1200 1300 gbogbo pépà tó ń lò nílẹ̀ Islam tí wọ́n fi ń kọ̀ọ̀kan gbogbo àwọn tírà Ibn Taymiyyah gbogbo àwọn tírà àwọn nílò European paper láti máa fi ẹ lọ wo pépà yẹn dáadáa nígbà táwọn modify ẹ ló fi jẹ́ pé ẹ lè rí Quran àwọn tírà tí wọ́n kọ́kọ́ kọ́njọ́ òun tẹ́ ẹ bá wọnú pépà yẹn dáadáa àwọn bẹ̀rẹ̀ sí ní stamp paper ẹ rí cross lábẹ́ ẹ̀. nígbà tí pípa wa pọ̀ gan-an níbi ọ̀rọ̀ COVID ṣe rí ìgbà míì Ọlọ́run máa ń dá wàhálà alẹ̀ láti derive opportunity láti inú ẹ̀ ni. pípa wa pọ̀ wá nígbà tó fẹ́ fi ṣe torí gbogbo pépà tí wọ́n ń print ọwọ́ ni wọ́n fi ń kọ̀ǹkan sórí ẹ̀. ìkànnì àwọn tó wá ní the biggest paper mill ní Europe ó wá pe ọ̀rẹ́ ẹ̀ kan, ọ̀rẹ́ mi wá mẹkáníìkì ni wọ́n, báwo la ṣe lè ṣe printing press tá lè mass produce ìwé. ni wọ́n wá mú lẹ́tà ni wọ́n wá lórí lẹ́tà kodò ni wọ́n kó sínú
sínú kẹ́sì ni wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe printing press. Bí printing press ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Printing press bẹ̀rẹ̀ ní Europe. Ẹ máa wo mindset. Ẹ rántí pé ń jọ ti pépà àgbà a redefine ẹ̀ aṣọ di tiwa. Nígbà tí printing press máa fi ṣe ìṣẹ̀lẹ̀ tí wọ́n kọ́kọ́ máa gbọ́ nílẹ̀ Islam Ottoman Empire. Ẹni kí ni wọ́n sọ? Wọ́n ní technology kèfèrí kò gbọ́dọ̀ wọ̀lú yìí. Mindset. Wọ́n dẹ̀ pàṣẹ gbogbo ẹni tó bá ti gbé bó pépà wọ Ottoman Empire Islamic Empire pípa nìkan máa pa. Tó bá ti gbé printing press wọ empire yẹn pípa nìkan máa pa. Ẹ wá wò. Àwọn Yorùbá bẹ̀rẹ̀ sí ní print mass production of books ní Europe nígbà tó máa fi tó 300 years. Ẹ lè bílí pé Mùsùlùmí ò gbà kí wọ́n gbé printing press wọ Islamic country, Islamic nation. By that time, àwọn èèyàn wa ti ń kẹ́kọ̀ọ́ lọ, wọ́n ti ń kẹ́kọ̀ọ́ lọ. A lè sọ pé when there is education, there is power. To go aye pé wọ́n di so-called Ottoman Empire. Gbogbo doctor wọn, lawyer wọn, mathematicians wọn, wọ́n wá jẹ́ àwọn ẹlẹ́sìn mi. Òun ló fi jẹ́ pé gbogbo tírà tó sọ nípa ìtàn Islam for more than 500 years àwọn tí wọ́n ń ṣe mùsùlùmí ni wọ́n kọ. Allah. Àwọn náà ń pè ní. Kí àdé fún yín bẹ̀ yẹn o media journalism mélòó ni mùsùlùmí tó wà ń bẹ̀ tí wàhálà bá ṣẹlẹ̀ ní ìsìgbà tó bá yẹ pé àwọn arábí ni wọ́n jẹ̀bi ariwo á pọ̀ tó yẹ pé àwọn náà jàre ariwo á pọ̀ bí nǹkan bá ṣàwà èèyàn mélòó la ní ń bẹ̀. Allah kò sí ẹ̀wọ̀n bí tó ti ń wọ́ bọ̀. Ìyẹn olówó tipátipá gbé printing press wọ Egypt ní 18th century. Nígbà tó gbé printing press wọ Egypt wọ́n lé jáde ó fi wá bẹ̀rẹ̀ sí ní ṣe printing ní Egypt ló fi jẹ́ pé orísun ìmọ̀lẹ́ ní ibi tí wọ́n ti wá Egypt ní Misra ni. Àbí? Bẹ́ẹ̀ni. Ẹ wá wò ó gbogbo mindset yìí ó wá jẹ́ káwa Islam káwa Mùsùlùmí káwa so backward. Ìyẹn ló wá dífá fún àbí ló fún wa ní ìmọ̀ràn wípé ẹ má bínú Yorùbá tí mo lò ó wípé ó yẹ ká change mindset wa. Ẹ̀yẹ wo nísìn lẹ́nìí mo máa ń sọ fáwọn èèyàn the only currency tó kùtà yé ná nísìn mẹ́ta ni but ẹyọ kan ló lówó lórí jù ẹyọ kan ní value ẹ̀ kò ṣe é tì sẹ́yìn ẹyọ kan yẹn ló wá kù fáwọn àbùsùn. Ìkẹta tí mo lóhùn ló kù fún wa òun náà ni our population. Nǹkan ẹyọ kan tó kù fún Islam nìyẹn tó kù fún Mùsùlùmí lásìkò yìí. Àmọ́ ṣá utilize population wa ẹni tó bá máa mọ̀ pé wọ́n population ni ìwọ gbìyànjú kó ní 1 million viewer lórí Instagram àbí lórí Facebook ìwọ gbìyànjú kó ní 1 million viewer. Ó dá mi lójú àwọn èèyàn tó ready láti san 10 million naira fún ẹ wọ́n wà nílẹ̀ lórí 1 million viewer. Lórí 1 million viewer. Nítorí that is the latest currency. Táyé ná latest currency nìyẹn. Population. Data èèyàn mélòó ló ní lórí radar ẹ? You're calling it leverage. Èèyàn mélòó ló ní? Àwọn tó mọ̀ nípa internet very very well níbí wọ́n mọ̀ pé àwọn kan wà tó yẹ pé iṣẹ́ tí wọ́n ń ṣe nìyẹn. Wọ́n máa open Instagram page, wọ́n máa populate ẹ̀. Tó bá ti ní 5,000 ó dà pé 5,000 ní èèyàn kan tó bá yẹ pé 5,000 viewer lẹ́ní ẹ̀yin members lẹ́ní they are selling it around 75,000 naira now. Torí ẹ̀yin tẹ́ ń ṣe 5,000 followers almost 75,000 naira náà ń ta ní ìsìn. Torí po láwọn èèyàn tí wọ́n ń wẹ̀. Níwọ̀n bá ṣókí mindset wa Mùsùlùmí lẹ́ni irú mindset wo la ní a ní láti change mindset wa. We have to take people back to a working place. Ẹ wò
òkú mélòó ló gba Islam? Márùn. Ìkíní ó fúyẹ́ tó bá ti fọkàn tó bá ti dà níyẹn ó ti dúró. Ìkejì ìrun. Ìkẹta àwẹ̀. Ìkẹrin zakat. Ìkarùn hajj. Ẹ lọ gbogbo mẹ́rẹ̀ẹ̀rin tó kù yẹn. Ìkọ́nú ẹ̀ lọ́lọ́wọ́ yọ̀ǹda fẹ́ anybody. Ta ló mọ̀? Ewo tọ́lọ́wọ́ yọ̀ǹda fẹ́ anybody. Ńkọ́? Irun kọ́? Àwẹ̀ kọ́? Ayẹyẹ rẹ̀ wá. Zakat nìkan lọ́wọ́ yọ̀ǹda fẹ́ yàn kankan. Because bó o ti pọ̀ ọdún mẹ́wàá irun ò tí ì ṣe compulsory lọ́rùn ẹ̀. Bó o yá wèrè irun ò ń ṣe compulsory. Àbúrò ni mo pa. Béèyàn gbàwẹ̀ ó ti láwọn tí ò yẹ kó gbà. Hajj bó bá ní ni bet zakat tó bá ti ní nizop ọmọ òpóòlù ọmọ ọjọ́ kan tó bá ti ní nizop tó dán ní gbọ́dọ̀ pé yan zakat. Wèrè tó ya wèrè tó ní owó tó tó nizop dandan ní compulsory gbọ́dọ̀ yan zakat. Ẹ sọ fún mi òun nìkan ní west Islam tọ́lọ́hún òyò anybody ilẹ̀ tó bá ti ní nizop àti kó yàn tipátipá ní compulsory àdá ọkùnrin ní àbóbìnrin àdá àbó ọgá àbó okuru ṣé ti yé bẹ́ẹ̀ yẹn nǹkan ẹyọ kan tọ́lọ́hún dẹ̀ fi lẹ̀ tọ́lọ́hún fi ní ká fi take care poverty láàrin ara wa nìyẹn òun náà ní zakat. Ẹ dákun torí Ọlọ́run ẹ má bínú torí Ọlọ́run ẹni tó wú ẹ bá wọ zaka ní gbogbo àwọn atajọ́kọ̀ èkó náà wọ́n sókè. Masha Allah, Masha Allah. Ọlọ́run jẹ́ ṣe pẹ́ ọ̀rẹ́lá Muhammad. Nínú gbogbo wa, báwo ló ṣe fẹ́ dínkù nígbà tá a ṣiṣẹ́, tá a change mindset wa, tá a take modernization. Mo gbádùn àfáwà tó bá kọrin bí nísìn, bó tiẹ̀ tilẹ̀ jẹ́ pé ó wà controversial. Àwọn kan lórí orin dá lẹ́ni ìtò yẹ kó jẹ́ pàtàkì lọ́dọ̀ àwọn ẹ̀yin bàbá wa ní ìsìn ní pé tí nǹkan kan bá ti dé tó bá ti dé tuntun ẹ jẹ́ ká yẹ̀ wò, tá bá ti yẹ̀ wò ẹ bá wa tọwọ́ bọ̀ ọ́ kẹ́ ẹ jẹ́ ká wò ó bóyá ó ṣe é dọ́gbọ́n sí ní gbogbo nǹkan tó jẹ́ halal a lè rí nǹkan kan ṣe sí gbogbo nǹkan tó bá ní kò ṣeé ṣe kò ṣeé ṣe ni but èwo ló ṣe é láti embrace láti fà tó bá Islam mu. Nígbà tí wọ́n sọ̀rọ̀ nípa music wọ́n sọ fún yín pé àwọn kan sọ fún pé kò síbi kan nínú Al-Quran tó sọ pé music kò dáa kódà wọ́n sọ fún yín pé nínú hadith kò sí the only hadith tí wọ́n ló wà hadith tó sọ pé ẹni tó tọ́tẹ̀ ẹni tó ṣe gbá ẹni tó ṣàwo inú gbogbo wọn báyìí kò sí hadith tí wọ́n tó pàtó tó sọ pé music kò dáa. Àmọ́ hadith kan wà àbí méjì tó sọ nípa pé bóyá bàndírì la lè pè é ni àbí nǹkan kan wọ́n ní Aisha ó dàgbé wọ́n ń ṣe àjọyọ̀ kan wọ́n ní Aisha wa ń jó wọ́n lẹ́nìkan wá sọ pé òun ṣèdárayá wọ́n ló wá sọ ànábì wá sọ fún wọn pé bí wọ́n ti máa ṣe nìyẹn tán bá ń dunnú. Àwọn afá kan ní pé bàndírì wọ́n tún pè ń tamborin ẹ jẹ́ káwọn èèyàn wá. Music industry lẹ́nu is a multi-billion-dollar industry. Wọ́n ní ẹnìkan tó jẹ́ kan náà àwọn ọmọ àfa wa ni àwọn àfa ńlá ó ní music ló ń fẹ́ ṣe but àwọn apá kejì wa wọ́n ti gba ọmọ náà ní ìsìn the boy now worth more than 500 million naira. We need to change our mindset. Ṣé bí íńtánẹ́ẹ̀tì ní ìsìn táǹfààní pọ̀ lórí ẹ̀ mo mọ iye ilé ìjọsìn àwọn apá kejì wa mo mọ iye tí wọ́n ń gbà lọ́wọ́ YouTube àti Facebook lóṣooṣù. Ṣé bí tiwa kí la fi ń ṣe àbí ń ṣépè fúnra wa àbí Allah ṣé bá fi ń ṣépè fúnra wa ni àtò wa ti o mi ìgbàdúrà kí ló COVID wá mọ́ alájà ẹ̀yin náà mọ iye àwọn èèyàn tí wọ́n wá ń jókòó nílé yín nígbà COVID tó bá pọ̀ jù bẹ́ẹ̀ lọ ọlọ́mọdé ó rẹ̀ wá o. àmín. Ní pàtàkì ní ṣókí kó wá dàbẹ́ ní pé mi ń ka àyà Kùránì kankan
بعد أعوذ بالله من الشيطان الرجيم وأن الله سبحانه القرآن وأن ليس للإنسان إلا ما سعى ويا بلغا إلا ما سعى wọ́n lọ́mọ ẹ̀dá ò lè rí nǹkan kan àyàfi yìí tí ó ṣiṣẹ́ fún ìtòfà. summa yajzahu jazahal hawfa ìtòbá ṣe náà ni ó jẹ àbí. wa anna sa'yahu sawfa yura. àjọ tó bá dá kí ni ó ṣe yóò kú tó bá tó àsìkò. Let us change our mindset. Ká dẹ̀ wá àwọn èèyàn wọ́n máa ń pa àwọn kan ní strategist ní àwùjọ Islam àwa mùsùlùmí àwọn tó máa ń báyọ̀ think wípé kí ní ta tó jẹ́ tuntun yìí báwo la ṣe fẹ́ ṣe tó máa bá Islam mu so that a lè move on. Ẹ wo story paper nígbà tí wọ́n gbà á pépà di nǹkan ńlá àbí nígbà tí wọ́n fi printing press sílẹ̀ Europe fi wálẹ̀ tó fi wá di pé ibẹ̀ láti lọ kẹ́kọ̀ọ́ nísìn kọ́lọ̀ ń kú wọlé àná Muhammad sallallahu alaihi wasallam kó ṣàánú ẹnìkan kan wa. Àmín. Last word tí mo kọ síbí ẹ jẹ́ kí n kà á bí mo ṣe kọ kó lè yé àwọn yẹn. Prayer àbí faith ẹgbẹ́ o faith to work is like fertilizer. Faith to work is like fertilizer. There must be seed to the ground. Wọ́n tó bá ní fertilizer lọ́wọ́ àfi kó o ní nǹkan tó máa gbìn. Àbí? Applying fertilizer without a seed means germinating weeds. Ẹ tó bá da fertilizer sílẹ̀ tí ó fi so sí kí ló fẹ́ wù? Koríko. It means you have to feed on grass. But if you put something forth, if you put a good seed forth, then you will definitely harvest bountiful. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.